àwọn èèyàn yìí tí wọ́n ń fẹ̀mí ara wọn la ewu lọ sínú igbó láti lọ bá àwọn báńdíìtì, a ò ní sọ effort wọn, a ò ní jẹ́ kó wà fruitless, torí pé àwọn èèyàn kan sìn wọ́n ti kóra wọn jọ, ẹkùn ni, àmọ̀tẹ́kùn ni, erin lákàtàbú ni, oríkálukú gúrùpù ló ti dé sìn tó fẹ́ wọnú igbó lọ. Nígbà táwa tí wọ́n ń torí wọn wọnú igbó lọ tá à ń fi ẹ̀tàn tá à ń tanra wa jẹ báyìí, ìgbà wo ni effort àwọn tí wọ́n ń wọnú igbó lọ yìí kò ní já sásán? Observers are worried. Ẹ kú dédé àsìkò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin ń wo fídíò wa ni, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa like, ẹ dẹ̀ bá wa subscribe sí ìkànnì wa Kedarehat Television àti gbogbo àwọn ìkànnì wa lórí Facebook àti lórí TikTok. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ ò ní pasán. Àmín. Ó ní fídíò tí mo ti ṣàkójọpọ̀ ẹ̀ sínú fídíò yìí tí mo fẹ́ kí gbogbo wa, especially ìran Yorùbá, tí mo fẹ́ ká wò. Mo fẹ́ ká wo fídíò yẹn, ó wà very important, torí wípé tá a bá wò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn náà wà nínú igbó. Kí n tó sọ̀rọ̀ lẹ́yìn fídíò náà, ẹ jẹ́ ká kọ́kọ́ wò. Bí mo ti ń wo ìran yẹn lọ. As I'm looking at this revelation, bẹ́ẹ̀ ni mo rí áńgẹ́lì kan. I saw an angel Ó gbé omi lọ́wọ́. holding water. Bí ó ṣe gbé omi lọ́wọ́, As he's holding the water, mo rí pé ó kì flag yẹn bọnú omi. I saw he put the flag into the water Ó bẹ̀rẹ̀ sí ní fọ ẹ̀jẹ̀. and begin to wash away the blood. Bí ó ṣe fọ ẹ̀jẹ̀ tán, As in washing the blood, ó fà jáde báyìí. he bring it out. Mo rí pé ó tuntun. I saw it has now become a new one. Mo ní Olúwa kí ló fẹ́ ṣẹlẹ̀ kí n túmọ̀. I said, the Lord, what is about to happen? What is the meaning? Olúwa ní by 2026. The Lord said, by the year 2026, ẹ ò ní gbúrò kidnapping mọ́. you will not hear anything concerning kidnapping again. mo mọ orúkọ Ọlọ́run kan, èmi tí mo sọ̀rọ̀, mo mọ orúkọ Ọlọ́run kan tán bá kọ sí ara white handkerchief lásán, àbáṣọ funfun lásán, tán bá so mọ́ ilé níwájú ọba tó lẹ̀mí mi, tán bá so mọ́ ilé, gbà mí gbọ́sà, kí o lè máa jà ní gbogbo àdúgbò yẹn, kí o lè kó gbogbo àdúgbò yẹn lọ, wọn ò lè wọ ilé yẹn. O lè tó bá dánrú ẹ̀ wò tó bá wọ ilé yẹn sà, níwájú ọba tó lẹ̀mí mi sà, kò ní lè lọ, kò ní lè lọ, kò lọ́fọ̀, kò lógèdè, orúkọ náà lásán ni tá a bá kọ́ báyìí, ó ní ẹsẹ̀ bíbélì ká máa kà sí, à á parí iṣẹ́ sí. Bó jẹ́ aṣọ lèèyàn bá kọ́ sí, bó bá wọ̀ sára, kán máa jí gbogbo èèyàn gbé. Ẹskísà olè òkè ń gbégbé orí àtàn, wọ́n á yáfi ẹnìyẹn ni, ṣùgbọ́n tá a bá sọ nísìnyí, wọ́n á ní sọ wà scriptural. Ẹ̀yin tẹ́ wá mọ bíbélì o, ẹ kó bíbélì yín sọ́rùn báyìí, ẹ gbé sọ́rùn. God told me something. He said, my son, anything you say now, I will do it. And he told me something now that is very similar. He said, tell them to sleep and not wake, and they will never wake. Now listen. Listen, I'm talking about the Holy Spirit. Now hear me. I will demonstrate his ministry practical now. Young boy, come. If a believer cannot wake up, then when I tell a witch doctor to sleep, he will not wake up. Come on, hold him. Come on, hold him. Holy Spirit, I'm talking about you. Young boy, sleep. Leave him. Now, do everything to wake this boy. Kick him. Do anything. He will never wake. He will never wake. Do anything. Do anything to wake him. He won't wake. Now, listen. At my voice, he will wake. Now, by the anointing of the Holy Ghost, in Jesus' name, wake up. Wake up in Jesus' name. Now listen, I'm talking about what I know. Every witch doctor, every man after your life will sleep and not wake up. Alright, so before I say anything, let's quickly take a stroll to the book of 2 Thessalonians 2:9-10. And it says, the coming of the lawless one is by the activity of Satan with all power and false signs and wonders,
and with all wicked deception for those who are perishing, because they refuse to love the truth and be saved. Now, who is the lawless one? According to the Bible, the lawless one refers to someone who exalts himself over all things called God. We know the tricks and deception of the devil because they are spelled out in the scriptures. Deception, authoritarian control, theft, murder, destruction, and division are all parts of his scheme. The coming of the lawless one is by the activity of Satan with all power and false signs and wonders. Hold on. NIV says the coming of the lawless one will be in accordance with how Satan works. He will use all sorts of display of power through signs and wonders that serve the lie. I like the NIV. It says, he will use all sorts of display of power through signs and wonders that serve the lie. Now let's go back to this thing David Ibiome did here. What is the purpose of this display? What is the purpose of this particular display? To show signs and wonders. What is the purpose? That you can tell somebody that sleep and the person will sleep. Okay, some people are hitting him to wake up. They did not wake up. It's just to show you that he's a powerful pastor so that you can exalt him. So what is the purpose of this display? If you still don't understand the verse, I will go back and I will read that verse to you again. Let's use NIV. The coming of the lawless one will be in accordance of how Satan works. He will use all sorts of display of power through signs and wonders that serve the lie. Like I said, what is the purpose? I want to know why they did this particular thing. So the members can go and say, oh, my pastor is very powerful. He can make anybody sleep. What was the purpose of these signs and these wonders that is done here? Unless you are telling me that you have the powers to go to Sambisa forest and tell Boko Haram to sleep off, so that the Nigerian army can then end this terrorism and insecurity in Nigeria. Unless you are telling me that you will go to all the farms, the people that are buying in Benue State, the people that are buying in Edo State, Enugu State, Ondo State, Bayelsa, Sokoto, and Taraba, and every other state that have been attacked by these headsmen. Unless you are telling me you are going there and you tell these headsmen that sleep, and they will all sleep and never wake up again, so that Nigeria will have peace. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wa wọ́n ń bà wá lójú jẹ́ gan ni. Wọ́n ń bà wá lójú jẹ́. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ nípa fídíò tẹ́ wò yẹn. Àwọn ìkòkò, ẹ wo preparations wọn. Àwọn ìkòkò tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń dà wá láàmú, tó ń tẹ̀jẹ̀ sílẹ̀. Ṣé rí bí wọ́n ṣe ń ṣe training, military training. Àwọn àgùntàn, kàkà kí àwa náà ronú kí la lè ṣe tá fi máa bọ́ lọ́wọ́ ìkòkò, bá a tún ṣe fẹ́ máa tanra wa, bá a ṣe fẹ́ máa tanra wa, òun la tún ń lépa. Imagine kí ìránṣẹ́ Ọlọ́run kó àwọn ọmọ ìjọ ẹ̀ kó dẹ̀ gba etí òkun lọ láti ṣáà lè proof pé agbára wà. Bẹ́ẹ̀ rí bókun ṣe fẹ́ rù lọ. Ṣé mọ̀ pé ó ti ṣẹlẹ̀ náà rí tí kan náà gbéra gìrìgìrì tó ní agbára ti wà tó lọ wọ owó kìnìún tó yẹ pé eegun ẹ̀ náà padà kó jáde. Ẹ wo Olótù Èkìtì, òun fúnra ẹ̀ náà ló ríran. In tó máa ń dùn mí jù náà ni wípé Olúwa sọ pé òun ló ríran wípé by December 2025 ló ríran yẹn wípé Olúwa sọ pé kò ní sí ìjínigbé, kò ní sí kidnapping ní Nàìjíríà ní 2026. 2026 yẹn gangan ló wá worst. Ìyẹn ò tún wá ń ṣe bàbàrà torí pé tólúwa bá wí pé fún Olúwa lè má wí mọ́. Olúwa tó wí pé lè má padà wí mọ́. And secondly, mo ti sọ nínú àwọn videos mi rí pé Olúwa pọ̀. Olúwa pọ̀, èyí tó bá sọ̀rọ̀ làwa lè má mọ̀. Now, òun kan náà ló tún wá bọ́ táǹsìn tó ń sọ irú aṣọ táwọn òun máa pe orúkọ Olúwa sí, tóun máa pe orúkọ Ọlọ́run sí, tá a máa wọ̀ tí wọn ò fi ní jí wa gbé, tá a máa wọ̀ tó lè fi ní kólé wa. Sọ ń sìn kí gbogbo wa ń sìn kàkàká ronú bí a ṣe máa bọ́ nínú rògbòdìyàn yìí, ká tún wá máa lépa bá a ṣe máa lọ sékìtì láti lọ ọ́dà aṣọ.
àbí kí ni ìtumọ̀ ìran yẹn, kí ni ìtumọ̀ analysis tó ń ṣe pé aṣọ yẹn ó tún sọ débi wípé wọ́n máa ní kò wà biblical. Àwọn tó wá ní kò wà biblical kán gbé bíbélì wọn kọ́rùn kán lọ fèsì bandit. That mean wípé orúkọ Olúwa tóun fẹ́ kọ sára aṣọ yẹn òun ni ó lè gbà wá nínú situation yìí. Èmi ń sọ gbogbo eléyìí, number one, ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ̀yin mislead àwọn tí wọ́n ti gbàgbọ́ nínú yín. Torí kíní yẹn bíi virus ló ṣe rí nígbà tẹ́ bá ti fọ̀rọ̀ dè wọ́n mọ́lẹ̀ tán. Ẹ ti fọ̀rọ̀ kó wọn ní ìpápámọ́ra, wọ́n ti dẹrú one way or the other. Wọ́n ti wà enslave sí under yín lábẹ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wọn. Náà ń sìn ní tẹ́ sọ wẹ́rẹ́ yẹn, a máa ráwọn tó máa wá bá yín, ẹ ṣaṣọ yẹn fún mi. So that àwọn èèyàn yìí tí wọ́n ń fẹ̀mí ara wọn la ewu lọ sínú igbó láti lọ bá wọn báńdíìtì, a ò ní sọ effort wọn, a ò ní jẹ́ kó wà fruitless. Torí pé àwọn èèyàn kan sìn wọ́n ti kóra wọn jọ, ẹkùn ni, àmọ̀tẹ́kùn ni, erin lákàtàbú ni, oríkálukú gúrùpù ló ti dé sìn tán fẹ́ wọnú igbó lọ. Nígbà táwa tí wọ́n ń torí wọn wọnú igbó lọ tá à ń fi ẹ̀tàn tá à ń tanra wa jẹ báyìí, ìgbà wo ni effort àwọn tí wọ́n ń wọnú igbó lọ yìí kò ní já sásán? Ẹ wo àgbàlagbà ìránṣẹ́ Ọlọ́run tí ò kì í ṣe ọmọdé tóun náà sọ pé Olúwa sọ fóun pé kí ni relevance ẹ̀ k'Olúwa sọ̀rọ̀ kó má dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ṣé ó sàn dáadáa létí gbogbo wa? Olúwa sọ pé tóun bá sọ féèyàn pé kó sùn, ó máa sùn, kò sẹ́ni tó máa lè jí. Ó dẹ̀ tún practicalize ẹ̀ lójú thousands of people níbi tí ọpọlọ wa ò ṣiṣẹ́ dé nípa pé à ń tẹ̀lé àwọn olórí ẹ̀sìn. Ó tún practicalize ẹ̀ pé kán máa jí until ìgbà tóun sọ pé kó jí. Now agbára yìí tí Olúwa tó confam fún yìí tóun náà dẹ̀ ti demonstrate níṣojú àwọn congregations ẹ̀, ṣé kò lè wọnú yàrá àdúrà ẹ̀ lọ kó sọ pé okay, gbogbo àwọn tí wọ́n jí àwọn ọmọ gbé ní Ògbómọ̀ṣọ́ kí gbogbo wọn sùn kán má jí mọ́, gbogbo Boko Haram ní North, gbogbo Boko Haram ní Kwara kò lè sọ̀rọ̀ jáde pé kán sùn kán má jí. Kò possible fún láti sọ, but ó possible fún láti pè kan nínú àwọn ọmọ ìjọ ẹ̀ pé kó sùn kán wá máa jí yẹn kó má jí. Ìgbà wo la fẹ́ tanra wa dà? Ìgbà wo la fẹ́ máa fúnra wa ní àwọn lámbà tí kò sí nínú èyí tí Ọlọ́run gbélé wa lọ́wọ́? Ìgbà wo la fẹ́ ṣe dà kákan máa tanra wa jẹ because a fẹ́ káwọn èèyàn mọ̀ wípé bákan la ṣe jẹ́, which is pure lies. Pure lies. Ọlọ́run kì í ṣe ènìyàn débi tó máa ṣèké. Ẹ jẹ́ ká máa ṣọṣe. Ẹ má jẹ́ ká kó ìlàkàkà àwọn àmì wa tí wọ́n ń lọ jà, ìlàkàkà àwọn tí wọ́n ń gbáradì láti lọ jà. Ẹ má jẹ́ ká máa fi àwọn ọ̀rọ̀ tí kò nítumọ̀ yìí, ẹ má jẹ́ ká máa fi kó ọ̀rọ̀ àwọn akíkanjú tí wọ́n ń wò pé ó yẹ kán jà fún ìtúsílẹ̀ wa. Ẹ wo àwọn tí wọ́n ń bá wa jagun, ẹ wo bọ́n ṣe ń prepare every day by day, bọ́n ṣe ń kó new weapon wọlé, náà ń ṣe training, náà ń pọ̀ sí. Ẹ wo multitude wọn nínú fídíò yìí. Even gan ìkórajọpọ̀ àwọn àmọ̀tẹ́kùn àjànàkú gbogbo ẹ̀ tá a kójọ yìí, tá a bá parapọ̀ ṣáà tó wọn kọ́tà àwọn èèyàn yìí tí wọ́n ń bá wa jà. Síbẹ̀síbẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ olórí ìjọ, tẹ́ ẹ ti ní congregation, ẹ ò lè bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́, àwọn ìwàásù tó lè mú kí Kristẹni ní ọkàn akin tí ìdojúkọ bá dé. Ẹ ṣáà ń fẹ́ kí gbogbo èèyàn wá máa bá yín fún solution. Ẹ jẹ́ ká ronú. Gbogbo nǹkan wọ̀nyí ò lè ràn wá lọ́wọ́. Mo ní kí n tún mélé wá ni, mo sì tún ń padà bọ̀. Torí pé tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lẹ́ẹ̀kan láéláé. Still coming back, observers are worried.